على جسده في الأجساد صلى الله عليه وسلم صلي وسلم وبارك على قبره في القبور صلى الله عليه وسلم اللهم بلغ روحا سيدنا محمد صلى الله عليه وسلم تحية والسلام آمين صلاة ترديك وترديه وترضى بها عنا يا رب العالمين آمين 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 للهموم رحيلا ولمحو لومك لو أردت سبيلا صلي على خير أنام محمد وهل أردت بأن تكون بخيلا وسيبوتا داكو النبي محمد Para só do Obatuma. Aí tinha o Paraçó, a Tawabe. Aí tinha o Paraçó.
Aye gbe wahala de ati are ni ati gomina ti aba ni kini are wa fe du nisi bi ko jo ti yi gogo ti ku oni ko ni o da wu mo lowo owo nbe ko nisi ni e gbe bo wa rabu sala o da bi ko jo ti yi gogo saro wastafa o khalila Saiu.
انت ما ميتا كانك قد خلقت كما تشاء. الله امام ميتا ني واكو موكي ناو وجاي النبي مصطفى توسلوا بابا ما بين باتي يا جاي يواني كو باكو لو الله تولون باتي باكو لو ادا بوبو ريبو وا ما سو غين وما لي سواه يوا في مماتي مؤمل وكيف بابا باتي وام وما لي سواه هي فولا لا في مماتي مؤمل وكيف ملوك وما عند الذي أرجو لإدراك رؤيتي أفوا gba mo ni le aye wa ni a ba ta ku si le jolo do mi ta ni mo ni aye wa ki lo bi wa si osa ge ma da le di arjo li de ra ki bo gi ra te awon wa ti pe mi re ko ti ra aye da won lo o fi le yi sa gbe si fun wa bi mo se to fa do na wa إذا قيل هذا يرتجى فليجاه فجاه رسول الله أعلى وأفضل bẹ̀lú òkójọ rẹ̀ ṣe tí ó dùn mọ́ bẹ̀lú òkó mọ́jọ tó ṣe tí ó dùn mọ́ wá. ìlà kí ilà ọ̀rọ̀ ìtajà fọ́nìyànjá yìí. gbọ̀dọ̀ náà kọ̀ máa dúkùú ní fún ara ti ìlú bàbá mi. fàjà ò rọ̀sọ́lì. bẹ́ẹ̀ wà lẹ́yìn bọ́dún náà wí ni wá. máàlì láàbá jẹ́jídé bọ̀rùnú máa ṣàkànkan músa tí wọ́n gbé akọ̀ ọ̀nì jí àdìsí yẹn ìrànlọ́ bá láwa nù. ìlà ìlà hàdà yọ̀ọ̀ tẹ̀já fadìlú jẹ́ ìhìn ìlú wa ń kọ́ fàjà ọ̀rọ̀ sọ̀rọ̀. ẹ ẹ tún wá jà dàbí. fàjà ọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn ọmọ fi bí kútọ ẹgbàdúrà tó ọjọ fàmílì ẹ lọ kí wọn. ọwọ kìlà ọba rẹ ni. ìlà kìlà ẹbẹ yóò tajà fọlíyọjà yìí. ọjà ṣe àlùdí dánbọrọ lọ. fàjà òrò sórí láàyè àìlà wà á fọba lọ. bàbá yìí náà mo ti pààrọ mẹ́ẹ̀kì síbi. إذا زل بالآمال غيري فإنني تبغى سؤالك ليه؟ أي يا ولدنا؟ نعم. نتين تما لو أبيني تما بايا نوجة واتو في تونينو. بعدين في كاكا نبي أجيبا. أي سلام وسلام. oko rẹ parẹ ìyàwó parẹ ọmọ parẹ àlàáfíà parẹ. nígbà tí ọlọ́run wá dá àlàáfíà rẹ padà. bìgẹ́rì rọ̀sọ́rọ̀ níláyè látàwá sáyó. ó dá ọmọ padà àtìyàwó. ọlọ́run dá owó rẹ padà. àbẹ ẹkọ náà kọlọ náà ni wà mẹfìlà ọhún máa wù oko ìlọpo ní tá a fún. ọlọ́run wáyé kí n mọ̀ ṣe tó dùn ọ́ jù.
Olorun bi aju babe. Ejo. O ye ka le bi ebi ki mo se to dun o. Biyawo re ki mo se to dun o. Mo la gidi popo ni o jale, o le sori wu am. Idha zalla bil amal. Eya wa ni na. Bi oko re to ko yin se Olorun pe ki lo se to dun. Hey, se ba ki mo se to dun. Ki se ba ya akira wa, to ba ya akira wa ofuro bi si wu. Ko ra bi omo re ki mo se to dun o. Bi omo re. O ti bi se je omo sare pade re. Bi ki lo de to. Lo to ju omo re mo fọlọ be o. Ila salabi very stubborn. But you will be a lot of your nah. Ila zalla bil amal. Ẹ̀rọ yóò bá lẹ́bẹ̀ẹ́ ní sọ́fọ̀. Oòyùn bá lẹ́bẹ̀ẹ́ dáadáa. Ìgbẹ́ ìrọ̀sọ́lì láìlá tàwọn sáré. Jẹ̀mọ́ ẹ̀ wá. Nàá. Kọ́ọ̀lù lè bi ọ̀rẹ́ kí mo ṣe tó dùn ọ́. Àìlébẹ̀ẹ́rẹ́ kí mo ṣe tó dùn ọ́ lòyáyé tó rògbò ni. Àjọba tí wọ́n ń darí ọdún ó bèrè pé kí la ṣe tó dùn yìí tẹ̀lé ń sèpò ìlera tó lẹ́nu ìpínlọ́pọ̀ nù wá. Kí kálukú máa náwó omi ò dádùgbò òjìá. Iná ò dádùgbò òjìá. Tí wọ́n bá lè bíá, wọ́n dára jáde kìí àmà. Ẹ kà lọ gbé báwo sádùúgbò mi tómi ò ní yọ. Wọ́n kà máa ka ẹyẹ táńkì òsì tẹ kó yọ. Tómi ń yọ mẹ́ni, mo tó kẹ̀kẹ́ ẹ àwọn alákọ̀ọ́ ló mọ̀ náwó ṣe bẹ́ẹ̀ ni alákọ̀ọ́ ló mọ̀ náwó ṣe táwọn ṣe náwó ṣe àtàrà wọn ṣe ẹwà wọn ṣe ráìsì wọn ṣe sun wọn ṣe gbé wà ẹni wọn kú tó bá tẹ náà ẹni o tiẹ̀ kàwé débẹ̀ mo sábà kọ́ ọ̀nà kú tó tẹ ọlọ́run àyẹ̀bẹ̀ kọ́ ẹlòmíì ẹ gbé àsárọ̀ fún bóyá pàdó fẹ́ jẹ bọ́ọ̀lù àwọn olóṣèlú ṣe rí nù. O kana ṣe ìkásádùgbò mi tí ò ní wúlò. Wọ́n lọ́mọ ẹ táǹkì rọ́ṣẹ́ pé kọ́ tí ò. Omi ò sún mọ́ rẹ rí. Ẹ̀kọ́ mi balẹ̀ jẹ́ ẹ̀wọ̀n tí ó tún mi kọ́lé gidi. Wọ́n lọ́mọ ẹ létí owó tí wọ́n lé tó ṣe tó ìlọ gbọ́dọ̀. Wọ́n sọ sẹ́ni hòhò. Tí ìtì wọ̀n rádìí àti ìdà, wọ́n wò nínú ẹgẹdẹ. Wọ́n sì fún òníkò. Èyí lé kò ní ká lè béèrè kí n mọ ṣe tó dùn ọ́. Ọlọ́run wá bí àyùbá. Ìṣòro ọ̀sẹ̀lá. Kí n mọ ṣe tó dùn ọ́ náà. Sọ́wọ́ rẹ tí mo parọ́ ni oríkì ìṣòro ló dùn mí. Sọ́mọ rẹ tó kú ni oríṣiríṣi bó ti lọ ọmọ tẹ́lẹ̀. Kì í sọ́mọ ló dùn mí. Ọlọ́run wá ń bí lọ́pọ̀ ọ̀kẹ́. Àyùbá sì ń fèsì lọ́kọ̀ ọ̀kẹ́. Ọlọ́run ọlọ́dà kí n mo ṣe tó dùn ọ́. Ọlọ́dà wọn ṣe tó dùn mí. Ẹnu mi ò gbọ́rọ̀ ni. Ọlọ́run kí n mọ ase. Oníṣàmá tàbí làádá. Aláwọ̀ àtọ̀rọ̀. Ntọ́ ṣe tó dùn mí ni pé ọjọ́ kọ́ta ó fi mí ṣe yẹ̀yẹ́. Ọ̀tá rìn mí. Bẹ́ẹ̀ bá tẹ̀lé ṣubú ṣe kó ṣojú àwọn ọ̀tá mi. Ọlọ́mọ jà ṣubú. Jọ̀mọ́ ẹ̀ nílá. Bẹ́ẹ̀ bá kọ sẹ́yà àtọ̀ kò ní gbá àgbẹ̀rẹ́ kò ní ṣubú. Sítẹ̀ bá ṣubú ń tàjẹ́ wúúú. Kì í ṣe ẹsẹ̀ tó fi gbà ní òdùn o. Ẹ̀rín ni o. Ndúbilá kí ẹ máa pa ìbànújẹ́ mọ́ra lójú àwọn ọ̀tá. Mọ́jú wọn mọ̀ wọ́n gbà lù. Kí ló ṣe ọtọ̀ nǹkan? Ṣé bí ẹni báyìí tiẹ̀ náà dájú tiẹ̀ lọ? Bẹ́ẹ̀ bá gbogbo yẹn tí wọ́n ti rẹ̀, wọ́n máa gún àgún un. Odó ìjọba àdúrà dúró ni. Bọ́ọ̀ náà máa tẹ́lẹ̀ kọ̀ọ̀kan gbé ní owó.
ìwé wọn máa jẹ òfin fún ó jẹ funfun náà kẹ ní. Ìgẹ́ ìrọ̀sọ́lì láìlá tàwa sálọ. Báwo mú kàn ní tó máa ta yé ọmọ ní ẹ̀rìn náà dùn. Ọwọ́ ṣe bẹ́ẹ̀ gbọ́ ní kárí tìyẹ́ bàjẹ́ jù ọ́ ṣe gbúọ́ gbúọ́ mú jù ọ́ ṣe yẹ̀yẹ́ bá wọn. Ààyè Yorùbá níbi ìjẹ̀rẹ̀. Ẹ̀yọ́ kan láwù. N bẹ tí àwọn ọ̀tá fẹ́ dójú ti ànẹ́bì. Ọ̀wọ́ ẹ̀yìn àṣẹlẹ̀. Ànẹ́bì lọ jure jure. Àwọn ọ̀tá dọ́nà wọ́n lé ní 10,000. Wọ́n lọ dìgbà nǹkan ọ̀tẹ̀. Wọ́n sì fẹ́ ṣe náà fún ànẹ́bì. Ànẹ́bì wá ń ká ọgbẹ́ra ó wá wọ sọ pé ṣépà ò ti ká mi báyìí. Àbíjá ni ó wà gbọdọ̀ lọ. Àárẹ̀ ọ̀tá lọ múra bí ẹni ọ̀fọ́sẹ̀ lọ́wọ́ àkọ̀rẹ́ tó dájú. Bọ́sà rí wọn lẹ́sẹ̀ rẹ́kọ̀rọ̀ búkà. Ọlọ́run ọ̀rọ̀ ọ̀sẹ̀. Báwo sọ bí ẹni tí nǹkan ṣe wọ́n fi ọ̀sẹ̀ yẹ̀yẹ́ ẹ̀? Kí ló ṣe ọ́tọ̀ tẹ kú ọgbọ́ bági ẹ̀rẹ́ kú? Ọ̀nà ló sọ dúdú bọ́ ọkọ ọ̀sẹ̀. Kí ló dé ara sọ ọ̀fọ̀ sílé? Sẹ́ẹ̀rẹ̀ tí ọ̀fọ̀ ni. Ó mọ ọ̀fọ́ ṣe ju ara àdúgbò lọ. Tó bá lọ kí olókùn yóò sunkún tẹ tó téèyàn kú fún lọ. Ẹ mọ̀ á ṣàgbákò lọ ìdẹ yìí. Ẹ mọ̀ wá ṣòfò. Ìpè lọ wá sí àbáwá kíyàn wọ́gẹ́ ní òfò. Ilé Zala bẹ̀rẹ̀ àbáyé gbé irí fàyè nàní. Ọlọ́run wá rí pé ọ̀rọ̀ ń tu ànábì àdúgbà. Àlẹ́ ìṣọ́lọ́tò sẹ́lẹ̀. Ẹ máa gbọ́ ìrúkú ìjọ mi. Nìjẹ́ ìrọ̀sọ líláìlá àtàwọn sálò. Ìmọ̀ràn o. Ìta. Yíta. Dọ̀tù. Yíta. Yíta mẹ́tù. Ẹ̀tù. Ẹ̀rẹ̀ ẹ̀tù. Ọwọ́ ayíta mọ̀. Ẹnìkan náà ń bẹ lọ́fà. Ọmọ mi kan bẹ ẹ̀tù mẹ́pẹ̀. Aya bi yíta kún ṣe ta bá délé. Dọ̀tù. Very handsome. Gbẹ̀gẹ́ ẹ̀rọ sórí láàyè látàwọn sálò. Dèmọ́ ẹ̀ dáhùn mọ́. Náà. Àdébẹ̀ yìí wá sáà ń di ọ̀rọ̀ yìí lẹ́nu. Tọ́lọ́ dùn. Bí nǹkan bá tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ kún sojú ọ̀tá. Ọlọ́run ló dáa. Ṣé mo ti bọ̀ ọ́nú jẹ? Ọlọ́run bá ní kó tó mọ ọ̀rọ̀. Ẹ gbọ́. Kí ni ló tó ń ṣe? Ọ̀rọ̀. Àmọ́ ní Àyùbá, góòlù ní rọ̀. Àlá. Láti sánmà. Gbogbo ẹtí ẹ ti wò oníwò ẹlẹ́yà. Àwọn ṣe kí ni? Àwọn aṣáré wa sá góòlù. Ọlọ́run nílé rẹ̀ tó ti délé ààyàn. Ó ti kó padà. Àwọn tí ẹ pọ̀ ọ́ tì, wọ́n ti yà sí ọ padà. Ẹ gbọ́ tí mo wí dèrò. Kí n sọ yóò kó àwọn tó. Nígbà ẹ̀rẹ́ rọ̀sọ́lì láìlá àtàwọn sálò. N tó wá jẹ́ màmá kì ẹni kí ni? Agbóòlù kọ̀ọ̀kan wá ń ta dànù. Àyùbá tó wá sáré sá. Ìlú wa ni èsì ọ. Lọ́dún ètò ọ̀rọ̀ sínú ilé ìrìnà tó ń sàáka olóríire ètò yẹn. Àlá. Ìwọ́n gbọ́ wàá bí kan náà foríire lọ́wọ́ ayé tí ọ̀nà. Oríire ètò yẹn. Ẹni bíi kí ni? Ọ̀sìn bíi oméjì ọ̀rọ̀ bímọ oríire tó ọ̀nà. Ọjọ́ lọ sílẹ̀ kò tó ọtí. Gbogbo ẹyọ mi kàwọn ẹtẹ yí nǹkan dídí ọmọ. Gbogbo ká ń lágbára ọ̀sìn rẹ̀. Wọ́n láwọn ò fẹ́ bímọ tó pọ̀. Bóyá tí ìdí débi etí ò lówó. Ìkàníà. Bóyá tí ìdí débi etí ò lálùbáríkà. Àìmọ ẹyẹ tó ti bá bí kẹ́hìn ló lówó. Bí ìyá rẹ̀ bá bí òsì ní òpá. Ẹ jẹ́ wà lọ́wọ́ bí máa rí tẹ́ǹsoge. Torí ara tẹ́ǹgẹ̀ rẹ̀ ti káàkiri àdúgbò. Ẹ jẹra yín níyà.
ara ti o pada sokale ti tara bi ni owo yara yin ata ya kun te mo be mu le meji pele la bi o ka ti si o mi ya le ba do lo yin meji pele o ti ko o wa foro o sa ni o sa ma number to wa nile yin ara do to ma bi o ta ko bi lo to ma bi won si dara ko won si lalu barika awon ko na gba be go asasi obi lo mu yin le bi nda ro be be o ma be yoro be ni ki so be lo si be re ile to ma lo ba ko ko ni pe pare e wan ga ku o ma awon ko lu meje meje lo ara won ile osu lo mu yin ara ni ta gugu gba ta re ma nbo wasi awo re ti wa mu le ta e ba nbo na ni ma pe un ko lo yoju o ti bere to dun ni o si lo pa o lo wi de re o ba li si wa o o ku ba gba gba ti mama ti mo amalo o je o ti si o o ba li si wa o o je je wo ti mama ti mo amalo e lo yi ba na lo ni sofo wa bi mo se tafa duna ri wa ro atawasalu onopa ile wonu lo kan be mi e mo se tafa ikeji ile wonu lo kan be duna ri wa ro atawasalu so tra mo koko ni e bo duke ko ori na duwo yi wa ma yun ta ja fil hashri ile kan ile kan wa mi wa rusulu qad jina ile mo wa mina ko khawo fi yoreja mo ku wa le jairo wa yo amalu o ti be mo mi ati di ba bi di gele ina le khaye yoja because one lesson o mo dura bi si le mo na wi mina ko khawo fi yoreja e gbe mo do na wa yo amalu la tara ina la yusalu amma yafalu wa o yusalu allah to na ba mo se mo bo no je pe kini o se bono la ta ko na ta na e se wa be ni na ila zamanu na ba ka to ba se to dun ya lo dun nu pada e yo pe ramadan le mbo e te se to dun o ko yin e lo ku abo to jade e fi igba le to be fu re ji o po ji o po ni ma ni to e ba se binu to o fe yi na ra e wa mo ko re ti loju e wa ja bi to ta be re asamu o nda lo to ko re nda lo to ko o nda ti lo ja na ma o ibe kana oko wa o ti iyawo o ti oko eyan me me ko kan e me ra di e e fa e fa oko na wa mi pe pe ta mo pa lu fun o fe to si eyan oko ni ta wa me ni na te ti bo bi nu je lo dunnu eni bi kini awon lo de ko aje meji wole ya lo wa ta gba ti ko ma je awon de kini a un be mi na ni wọ́n tọ́ ìjẹ́ ilé tẹ́lẹ̀ jẹ́ ti ju abọ́ sí ọ ilé kókó làárọ̀ wọ́n dábọ̀ rẹ̀ wọ̀ ọ̀sán ilé ń bá kú ọ̀fàyà alẹ́ ìsọ̀mí tí wọ́n ń jẹ́ kábí tí ò kú sẹ́kọ̀ọ́ wà sí abẹ́ ìdáhùn ẹjẹ́ àdúrà wa nọ́rọ̀ àmàdá náà dé bí tá a ti ọ̀tí ara wa káṣe kí ni ká tún lé ara wa tò kábẹ́rẹ̀ wá sí أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم
Allah akbar. Ha ke mi wa ta ko ko si tin jolo. Ko so wa si tin jolo. Won ki lo ki le gbagbo ju ko wa be ki le gbagbo ju. Era. Ki le mo to le yara pa yen ju. Won ni iwo ni. Won e gbe won na wa. E kai. Won yen ta fi la mu. But you want me, I'm not in your walking this year. Now, I don't believe in a shaitani rajim. Don't believe in your saying that, you see, or a banner. Bismillah. You mean the matter, many are any more possible. So Timbaro will be not walk with many are any more fair. So, Timba, I saw him over. Oh, Kuru was it? No! Bismillah, Rahman, Rahim! I say, you are doing a Bismillah, Rahman, Rahim! Never let me point you, huh? You want to live? What is it that I'm going to buy? Look at Bismillah, Rahman, Rahim! O wi le be ta lo ba gbe mu o kan la gun la sare o le ti ri olohun emi ran se regele ri se ba ko da bi be on be wo to ba le rodu se bismillah arrahim yi wa ye lo si ko nbe a'udhu billahi minash shaitanir rajim ayo ni se ni bismillah Open Nigeria, let's have the free. Ha! Last hope. Look at the inside, yes, I can't. To our go. Nigeria, friend, woefully. But I don't know. Te ba ngo ese sara tan da sara ni jo wa gbe amara na maslasi ha ya ma wu ko si amara na misima ko si ma sama ele te da sara ko na be je sara ala faslu baba ilai maula sabila ibambai ala misi mo tu ajima o adana wa wa Avesano Kua, oh, who gets in that one Saturday? Oh, maturity, the Bassan will be getting one of the year. Allah, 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 I'm not going to be able to do it. I want to know what you mean. I want to know what you mean.
gbogbo ọmọ ẹsẹ ti wá pàkùn láì gbàwẹ kò sún jẹ ẹjẹ yóò mọ tèmó jẹ tó kù dáadáa gbóná níjọ kò kù mọ nísìn kò kù ẹ tó tó ọ ní òtó. Wọ́n á ta tọ́lọ́ pa sí wá ta kú àdàlí ilà. Àwọn máa dì ní. Wọ́n á ta kú ìṣúra ọlọ́ọ̀ni ìṣúra ọlọ́ọ̀ni nílẹ̀ ní máa dì. Kò yí àbá ni. Sí wá ta kú àdàlí ilà. Èmi náà ti wọ orú yínú bàbá yìí rí. Tùlàbùlẹ̀ Mahadi, ìdí táyìdù mi ní ìní ni wàlẹ̀ àdàbí. Aláàfà sílọ́ọ̀kẹ́ ìláyé màwúlẹ̀ àṣàbílà. Ẹni wọ́n yóò bá níbi òní sọ̀fọ̀. Ìjábìlá lè wúlá yé. Wàlá àtàkó ọ̀pá. Sẹ́yìn lọ́gbọ́ rẹ̀. Sì wá àtàkó àdàlí ilà. Ìṣẹ̀lá yé lè ṣe. Wàlá àtàkó ọ̀lọ́ọ̀pá. Mo tẹ̀tọ́ fóònù òsì tí wọ́n tẹ̀ ní ìsìn. Wọ́n kà jẹ́ ní kẹ́ni ilé oṣù màbá tẹ̀jẹ́ lórí atẹ́gùn. Ẹ sọ́ra ní ìsìn o. Ẹ tẹ́ ìmọ̀ yẹn má ti parí akíní wá o. Ṣẹ́ Dọ́kèjì náà ní gbà ọ̀pọ̀lọ́gà fún bàtì ẹ̀jẹ̀ yìí. Wọ́n á tẹ ìlọ́pàá. Kẹ́yìn obìnrin sọ́ra pẹ̀lú kẹ́mọ ya fọ́tò bẹ̀rẹ̀ tí a ṣe pè ní gbogbo yẹn. Iye jẹjẹ ìdí àjẹ́. Ṣé wà á tẹ kú wá dàlí ilá? Káwọn yóò gbàgbé adákẹ́. Wọ́n sọ fi ha bìjì tẹ wá ti ha dì. Mo ní àti ògbọ́dọ̀ dààmú. Náà ẹ ṣe wà fà. Wọ́n ti ṣe kíni jàmá. Àwọn eléwu orí ti ń fi jìnà ṣe lémi. Ẹlòmíì fún adórí mẹ́jọ kò jèrè wọn báyìí. Ọmọ òsì níkà ọmọ orí mi. Ẹni tí òrí àmà fún yẹn. Ọmọ ọwọ́ ti ń dààmú. Ẹ dámi ló. Bàtà wa kéékèèké wọ́n fún oúnjẹ bọ́ wa. Tó wá yóò bàjẹ́ ńgbà náà. Ìsàsùnà wa bá. Tí a bá jẹ́ ọkà gbóná, wákàtí kejì mọ̀ sọ mi. Gbogbo tó máa bíà, ẹ̀kọ́ táàtù mú lé, ẹ̀kọ́ táàtù mú lé ọkà yíyá gbóná, ó tún ti délẹ̀, pẹ̀lú àkàṣẹ̀kẹ́. Àkó máa jà sí pé kòkòrò ni ó hà, èyí tó gan mọ́ o. Èyí ni ọba rẹ̀ tó asọ́ba àdúgbò lẹ́yìn rẹ̀. Àwọn obìnrin ọ̀pọ̀ ṣẹ̀rí ọ̀fẹ́ kó obìnrin ó fi jìnà ẹ̀wù oníṣì obìnrin ṣe lébìrà obìnrin ló ti bí gbọ́ngbọ́n kó tó fún lówó nírọ̀lẹ́ báyìí yàrá ẹ̀yìn wọ́n ti fún lówó wọ́n kọ́ lé báyìí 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 ibi tí wọ́n bá ti tẹ̀lé ìdílé sọ̀rọ̀ mọ́ yóò tún lọ dọ́kẹ̀jì tó rọ́pò lówó lọ́wọ́ ọkọ̀ ti dolo sí. Obìnrin tí a ní kí wọ́n dàbí ẹyin gẹ́gẹ́ tá a fẹ́ kí ẹ mú. Àwọn obìnrin tí wọ́n lè bí pákí. Wọ́n sì ṣe agbára ẹni bí wọn ò ṣe jọ̀gbọ́jọ̀gbọ́ mọ́. Obìnrin ó wá kiri pákò. Bí wọ́n sáré tẹ̀lé mọ́tò ní òpó mẹ́rin. Bẹ́ẹ̀ ra pákò. Wọ́n wà ní bí wọ́n á sáré padà wá. Pákò 500 naira yóò nàró wákàtí mẹ́jọ. Tòótọ́ yín. Ọkọ̀ tó dé sàrú ẹ̀kọ́ lásán lápá yóò tún kì í mọ́lẹ̀ lóyún. Tó ti sá tó là lára rẹ̀ yóò tún mọ ọrùn mọ́lẹ̀. Ọ̀rọ̀ kọjá obìnrin máa ń rú mẹ́jọ súnmọ́ kò mọ obìnrin rù. Mo dákú pẹ̀lú bíẹ̀.
baba mo iku bo lo ri dire wala ta pelo e ju pa nani ba le sa ta ko adali baba a to du ko na ta ma na wo ni awon tarika wal majiri fi saturday dere na juma to ba di ju wo ko re ni si wo gbe lo di da ko lo ko ko lo ko lo to wo lo wo lo re ni to lo ti wo lo ka mi o si je ju ti e lo kalma di ba ka ke ni ba ke na lo ba gun apo Sara, bakal aku cuci Sara. Wajah itu Sara. Allah. Ibu ayah baca ni nanti. Hello, orang tua ada kamu. Eh, dah belum? Wasbiyah, dia kalau kamu nak Quran. Allah. Oh, mana sih ke Quran ni? Nih jauh ni aku kalau dia ke. Tanuan semua dah kamu ni ke orang pun kalau. Kalau ni kau siapa kau bawa macam ni? Wala re ka tin da won nisin be ba sare gba kan wa le ni ori mi fo mo se ma da wo jogun yo tu ko ti de ni se ku ma sare re si ka lu ku pe se sa wa ni ka lu gba ba ro wasiri fiha doko ko la wa ya si bi ji de wa ti hadi abi ka para so do lo ta ji di fiha mo ba ti so ki mo lo le ro mona Wo ri Olorun be laarin won. A to wa lo kojo na, won je 221. Gbogbo na je Yoruba yan baye. Won su ka gbe apo kan bi apo dide dagida ji bayi. Won gbe korun. Da mi lo mo mi. Wo si fi ha bi ki te o wa ti ha bi. Jama Maam, Olorun ba de pelu adawo. Olorun de pelu adawo. Ni jiburuku ba naro. Ni jiburuku ba naro. Ni ba tayo ko ju omi. Ni tayo ko ju omi. Ni ba gbe omi ka. Ni komi kiri. Allah. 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 Asen ta ba to ni. Jẹmọ ìkálukú ẹrọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ máa wọ ẹlòmí bí wèrè, oṣù Ọlọ́run wọ Mayela. Àmì ni a ń sẹ́ta àbí kàbí ní Ọlọ́run, Ọlọ́run mọ̀ jẹ́ àṣẹ. Sèrèfì àbíjì dẹun wá ti ha dé. Àṣìbẹ̀ ti rí ni bàbá níbo lórí. Ó ní kò mẹ́ ń gbé àná ní kíló kàmí pẹ̀lú omi. Ọba tó lómi lèmi ń bá ṣe. Ọ̀jọ̀gbọ́n pọ̀ Nàìjíríà, ọ̀mọ̀wé pọ̀, ń rántí àdúrà dòní. Àwọn tí ń darí wákà ń dọ́gbọ́n ni ọgbọ́n ti ṣòfò nísì. Wọ́n lu agbára ṣègbé. Àyípadà lọ́dọ̀ lọ. Àdìmí èsì yáàmà. Epo wá di nǹkan. Bẹ̀wọ̀n náà nípò yìí nísì, ṣèbí káwé níjọ ni kẹ́tì máa gbọ́ odó po wọ́n wó olùgbọ́ kalẹ̀ nu. Ilé lára o ti kún ní ti wọ́n ti máa tó láì. Ẹ̀rí bá. Bẹ́ẹ̀ bá gbọ́ odó wọ́n kún àgùn òní. Àdìmí fi yára máa lè ìyá mi tá a bò dáhùn. Bàbá ẹ tí òjòjò sọ́kùn fìtà níjọ́. Wọ́n wò ó pé ìyàwó ló jẹ́ orí rẹ̀. Sọ́rọ́ bí dàgbọ́n ní pẹ̀lú nígbà wọ́n máa ń dàbí tí ní ẹyin ni kì í ṣe èrí tàǹkó jẹ. Ẹ̀yin tí a bá tún kéré ṣe àmì ṣé ẹgbẹ́ tó wá láìsẹ́gbẹ̀ náà kú bẹ́ẹ̀ sí. A máa fi sínú páálí bí ọ̀rẹ́ ti kọ̀rọ̀ báyìí. Kékèké báyìí. Gbogbo ẹ ti parọ́. Láìsí máa wà nínú àpò aláṣọ. Òun dà má. Fàtìláhùmá. Sàrí àkọ́kọ́ gbà náà ní gbogbo àdúgbò. Ẹ mọ̀ pé odó ni ònìyàn láti jẹ sàrí àkọ́kọ́. Àkọ́kọ́ ni ó máa sáré kápẹ́ wọn fẹ́ pa mí o. Wọ́n fẹ́ pa mí. Àkọ́kọ́ ló máa pa ń gbà náà.
nisi kaluku nje sari bo ti gbare omo to ba si e lo ko ni papa ni ko ni wona mo ko gba gba ru ke ti e tan fa kila wa amalani maqibu to ba si lu tan yen to ba lo aso lu ta ba le ta ba tun je ku sinu a to ma pa fa won e je pe oko me je ko si yin manisi apade bi abuku ni abuku ti se keke adine sayama jama maliki amitaboda oluwa na to ba dibe kale ma pe olohun nbe aye le yin wa maya won ti tele si omi wa ke ma wi tele be bismillah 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 asi tele no mi loko allah wa jade no mi loko fa kila huma wa jade te o wa bi e bese gba gbọdọ nbe lo la gba o lo da ko nduki awo se jade o le ke to le niki nduki ayo jade e gbọdọ sa de me ko lo re pe hun allah gbọdọ sa de hun te ba ti gbọdọ nda ma je pe me ko lo re pe hun nduki ayo bodi ase ai kwiti me kuru fun me ko lo je nigeria doju allah wo je de me ran won je gumaya olohun o je awon lowo awon anje me kuro ni 10000 12000 me te ni billions lo trillion jumudu lai wa qaswatul qalbi won lo da to baba ri eru wa gba ninu odo me kuro la pe fun aloko wa so to ke ma le keji o kan nawo so mi ni gbogbo ẹrù tó ti rí ó kè jáde lẹ́ẹ̀kan rẹ̀. Allah! Ó jẹ́ wọ́n gbẹ́rù mi. Fàkìlá ò máa. Ẹ jẹ́ wà níbí ẹ̀kíṣẹ́ ìlú náà wà láṣẹ. Kò fún mẹ́ kúrò ní tiẹ́. Àfún mẹ́ kúrò ní tiẹ́, wọ́n ti wá kọ Nàìjíríà dànù. Wọ́n wá dùn mí. Àánú àwọn anìlọ wà níbọ̀ kàbálẹ̀. Allah! Wọ́n ní jíìpù ní síta sí ilẹ̀ ń kó ká torí wọ́n jẹ ẹgbẹ́. Ọmọ olówó tó kọ́ lọ́wọ́ lówó lòdò ni kò ní sọ ayé. Bá a sọ ayé ẹ̀wọ̀n ni ó sì wọ́n ọ̀dẹ́ nílọ́nù. Àwọn náà parí ibi tí ò sí fáàrí mọ́. Wọ́n jí ní fi yọ̀ọ́bì jí dé owó ti há dé ẹ̀ ọ́. Ṣé lọ́lẹ́ mo wà bí? Ó kélé le. Ose ose afa kan mi lo ba osere mi genti osere osere re osere osere fiha rini yita bijete wa jihadi yita metu tajidi fiha li adami wa yita betu mona allah wa tula ramadan lo de won wa etu e ba yi ta ba tajidi fi ali mona roba wa tula de mo lati yo da mi na eni mo lati wa lo suma ta ko robu ile la bi soburi allah akoko nu e ja lo wo so suru o te ba lo ba se da ru lo wo se le aye ba yo wo na o La tarikani la dunya wa awi jama ile to gbo ta ba so soke kini pada si yo tutu e ja ni suru e yo do afa e ni suru ije ku de de ti po ju lo je ma ku ni keke gbo afa kan ni yin lo ni e 40 lo se ẹ wà máa ní hege hege ẹwà ń kásùmá lórí 40 àgbàjẹ fara sọ pé ẹrù kú sẹwù ọ sẹwù wọn ní ẹrù wọn ní ẹrù wọn ní ẹrù. Wọ́n fẹ́ lè máa fi gbẹ́ lọ sẹ́, ìgbẹ́ lẹ́ fi fọkọ̀ mọ́.
e wa da yi le yo so no sa ja so wo ke ma mi igbe Allah eh lo ta du la tarikan ma to du kuna do fe rafa ila dunya wa arwi iya fa mi na ari mo wa loni girigiri ti poju e bi ku e pa de bi te le pa mo si e ma la gole ya re ya sa le tagba e pa pe ka fa o sere da go wo na o mo ni se si si o mo ba le yo le di ko ba ji mo re gbe mo wa le ke wa wa ta ye fura si o Allahu akbar mo si ku da wa tu bi ni de mo le mo sa le gbe ni ni turu e to si e ni wa wu afa tuku kila ri yen se kila ri yen se Allah en ya wa se le suru en le ni en lo na wo e ma je lo bi nsin la so wo tori aye eh ni suru mo tori pe fe ra kale fe ra lesi kun okore to kuri yin o ni ye mo o wa wole satagara wa yin mo se ah aduke ko si bi ti won le ko si buske kumako ara pepepe o wa ni yi mo omo re ke lo le ko to fi oku omo re pe daka o da bi ya re eh ni suru be ba ja yi oko e ja yi omo eh ni suru mo ni e ti para yin lo ko je o da mo ko ma ya lo e si ma ni wa si ya ni wo se wala ejoko amọ ti gbo ko yin ko mo gbo baun ka to de bi na ti da ko yin fun mi o lo wi wala tarikan ejoko lo la fa wa afi ti ba be se kan loku ila dunya wa awil eh ala maulaka bi ba se be aburo ka wa bo yin ara bi to ti para o ni para du gbe gba mi tori ko ti lowo toko re lo o wa falagba e to debi ti tele ko se to se ti bi ni ti bi yo so wa rugudu si ona amen yo lo mo nu wa ti nu oko re atakuro re won jo n gba o si ra won o yin ale agole iwo lori igu yi ajo ma re re won ti saba ko ru eyi ni won so fun ilo de yo benin na ere mẹta ló wà ere bàbá ẹsẹ lẹni ere ọkọ ẹsẹ lẹjì ere ọmọ lójú gbogbo ẹ lọ ẹnà dóde ere ọmọ gbogbo ogun ìyìn fún ìyìn pọtà ṣe ká orí wùtù ọrùn ọmọ rẹ báyìí ẹ lé ní sùúrù mọ ọkọ ẹ lówó tẹ mọ fi kalẹ ọkọ àwọn sọ pé kò rówó ẹ lọ fi kalẹ ìyẹn kó lẹ́ran tí ò lẹnu tí ì jẹ ẹ má mú rẹ ẹ lọ ní sùúrù. Se n gba fun wo da. Se wo le si la. E ma gbo, e ma kuro le. Ma ja koro lo le re ko si to kan da mi lo jere. Wala tarika ila dunya wa awi. Ala maulaka faj'al wa ila. Suru ta ni ni pe e appreciate awon ko yi mo. Oko to ra se mo fun o o sadua ni pelu gboro gbata wa ipari awe ni odi yen e ni la riba e je ntirayi ni re lo wa do wa ko se bu e kire de o le sa wa na je la ti je se ta igbere bi wa le a beta owo be to ri ku to mba ka o n fun fe se wo le nile o kan lorun won go se be ke de ko yogun ẹ fẹ́ kí wọ́n ní ogun ẹ fẹ́ sopọ́ kéke ẹ mọ̀ jẹ́ dìmáàdì yóò pọ̀ mọ́ tẹ́ bá jẹ́ béèrè tó pọ̀ kọ́ yóò kú ní kéke yóò mọ̀ ronú pé àbí ìtọ́kùnrin ni yóò sì eré sá. Wọ́n gbọ́ wọ́n gbọ́. Látàrí káwọn ilẹ̀ dùnìyà wà á wí.
ejani suru na eyi o da be ni na eyi kini suru ti na to wa ba ile jo yi te ga lo sun le na won fun ni wa so wa so te ba le suru e pada ko le an ti nbe se o lo se te ga ba pa yi omo won da laarin e wa ha da fun yin won ke ba sa ya pa an ti amu le si ti won fi le dodun ni omo ti e da on a dit que le moto de Buda, tu as des politiques. Il était un petit peu donné, oh, reste au cas, que tu es tous les babas, merci. Bon, de baron, la mère de mon aide, c'est soumis. Son manio, ça. On a pas un bon massaille à l'ada. On dit les babas, on a tenu au place, mon yo. On s'est gâteau, on monte au figolé. On a fort bataille. Tu es là, non, y'a fond, l'élimi, y'a fond. Et il y a des salamandis. Et il y a des condoléances. Faut donner ça. Bien, quand ça vous l'aille, manga. Mais pour que vous voulez me dire, eh, Dieu, vous n'êtes qu'à me tout lancer. Crie à ton aller à Tiwiri. On va vous n'êtes qu'à les commandes là, qu'on est con. D'accord, la madame, le bébé, il y a un bizarre. É bom vir te ver. É bom ver. Acha que aí não pô, eu já vi, né? Crazy, diz. É aí que eu comecei a louco me. Crazy, craziness, madness. Se você se parar, ele te acha fofo. Ele vai se parar no doce. E se for não pô, ele vai aí. Tiba se mo bi yo niti du mata no fe wa la da gida bi won to de si pata bi o gai o mo go fa ise si yo go du re eyin wa kan ta bi ede o mo kekeke eyin le fa so ro won gba bi won da iru o da won ni eyin o ma se yawo e ko san wo le e gowo Olo kruso ku e gowo e yi wa gowo le ile baba ara bi le olohun e wo wahala to wa laye loni e to ri fun ya re gan safura ko ron je ri onu re ka to wa mo ti ori fun ya re de lopa ri gba to dagba lokun yen robe ni amu ni ati mole mu omo re wa ka to si one ya wa si sketch mu daran ri olopa e wo mi Pourquoi on l'offre, hein? Y'a un sisquette. Eh, vous, oui. Hum, ne quoi bon? Eh, venez, pas. Qui c'est ça, La tarikane, qui la donnée à Aoui, à la maulaka, fagne à l'ibou, wakila. Gbogbo ta ba je kai okunrin be lo lo pa mi pe soro to po e kai e kai e kai olo ni jesu fu e je ke n ba dun ku ni te ba tin pa ewo mu fi esu ku mi lopo lo ni la tarikan ila dunya wa awil e lo ni te gba o omo je to ba gba ko pa ro wa ru ko ku ni dagba dada Vous êtes arrivé à mon lieu. Et il y a un mot de l'eau. Et le mot de l'eau. Bon, on va dire l'eau. Et on va dire l'eau. Khadija, on a mis l'eau. Oh, on va dire l'eau. Oh, on va dire l'eau. C'est bon, on va dire l'eau. Je vais dire l'eau.
ọgbọ́nni ayọ́ mú gàrí jù gàrí bí ni ó ti rí pé bọ́ àwọn aláàjẹ ti bẹ́ẹ̀ ti ní mi lẹ́gbẹ̀ẹ́ bàbá jẹ́rìí ọkọ rẹ̀ ọ̀jẹ̀ tọ̀mọ̀ bàbá yóò gbọ́ mo kí dọ́tà yẹ ajé ṣe ọlọ́run sẹ̀sà kò gbé kí ló dé tẹ̀lé ṣiṣẹ́ lára ọkọ yín kí ló dé tẹ̀lé ìsinú ní sọ́ọ̀kù tẹ̀lé ìtajà yá ọkọ̀ náà wà wọ́n ní wàmú kókó yìí kò ti mọ́ kọ́lá wọ́n á kọ́ ìsítì wọ́n kàdà bá pa ọ́ sọ́kù ìran obìnrin rẹ tó a ti da ago mẹ́rin nínú ramadan ó yẹ kó bá ṣe kí ni lọlé lọ dáná ìsinú ni. Látàrí kan ilẹ̀ dùnìyà wà áwí. Ó ti jẹ sàrí náà. Àyọ̀yẹ máa wò láàkà, àyàlí ó wà kílá. Àwọn ìyọ̀yọ̀ máa lẹ́bi máa. Ẹ jókòó mílẹ̀ ìdẹ̀ yín ẹ lọ tẹ̀lé ba. Ẹ kò. Báyìí mo tó dobi náà mo lónìí, tẹ bá ráyè mo ẹ má sọ, ẹ mú yẹ̀rì ẹ mú góòlù, sọmọ yẹn ti dè yẹn ni, oríire tí o bá ti ràn ọmọ òfò ni, ẹ jẹ́ lọ jòkó jẹ́ gíragíra yín ti pọ̀jù o, àwọn obìnrin bá wù, wọ́n pa níbi tí wọ́n sọ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ náà mú oorun fọkàn nísì, wọ́n ní ẹ̀ka lọ́sẹ̀ lánàá sí, ọkọ lè mi. Èmi alẹ́ ìwọ̀wọ̀ ara hara hara ọkọ ní èmi ọwọ́ mi hara hara ẹ ṣe dáadáa bẹ́ẹ̀ bá gbódòdó ọ̀rọ̀ ẹ mọ̀jọ́ náà wọ́n bínú ẹ lọ ṣe kí bọ́ bá kọ yín bọ́bá fúru ní ìjẹba kó àti abẹ́ sanwó sukú ọmọ tọkọ yín òdòwó náà bàbá ni ẹ kó fún. Ìyá tí bá ti ń da owó san, ó ti ń kọ́ ọ pé tó ọba ní ṣe bàbá rẹ sọ̀tà rẹ̀. Mo ti sọ fún ọmọ mi, gbogbo tẹ́bà fún ọmọ yín, ẹ kọ́ ọmọ yín tó kó kórè pé bàbá ló ti kí ni. Tó náà ọmọ kéékèé sí pọ́lẹ́mù yẹn kọ́ lọ sàánà wa, ta náà ra bàtà fún ọ, mímì, ta náà fìlà fún ọ, mímì, gèlè ńkọ, mímì, kéése. Bàbá sì ló fọwọ́ kalẹ̀ wá bẹ́ẹ̀ni tóbi ṣe láti ṣe láti pa lára ẹ̀ mímì. Ẹyin bàbá náà ẹyẹ ayílu padà o, ọmọ wa gbà lọ́ra gbogbo fún olówó fún ààrẹ báyìí gbàgbà lọ́ra bisikíìtì kó ló gbé ta ló fún ọ dáàdì mi. Ìwé ni mímì mímì. Kamura kayi amura ni o ọkùnrin kan ní kamura ẹ amura o obìnrin wọn ti gbalẹ ẹ ẹ bọfẹ ti gbalẹ tọba ní àkàrà rẹ fún ọmọ ìyàrá wa lọ jẹ gbèsè lẹsì ó sàlẹ kó yí ọmọ pé òun fẹràn rẹ jù ọ náà ní mi lọra lẹsì fún mi. Kí ló jẹ́ mímì? Obìnrin by star by star wọ́n gbọ́n wọ́n kò ní lọ ṣàlàyé fún ọmọ kí n múra yìí o wọ́n bá tarẹ̀ yìí ni múra kẹsẹ̀ bá wò sílẹ̀ débìnrin rẹ̀ kí tó dá padà ni múra o aṣọ ọdún yìí ni wọ́n ṣe kí ni o torí kó kú sípò mímì ń kẹsẹ̀ ló wẹ̀ lò. Lu ẹkú lọkùnrin o, wọn bá dé jẹ́ wọn lu ẹ lọ. Ẹyẹ kùn ẹyìn náà, ẹjẹ́ lọ́wọ́ tó tẹ́gbà mẹ́rin náà ni. Tá a bá ti tẹ́gbà àárọ̀ náà súnmọ́, kí gómìnà ó tẹ́gbà, kí sẹ́nẹ́tọ̀ ó tẹ́gbà, kí ní mínísítà ó tẹ́gbà, kí àáfà ó tẹ́gbà, kí ìmáàmù ó tẹ́gbà. Aláwọ̀ akíbarò, láàrín ṣẹ̀bí àlìkí. Jamaa ẹlẹ́ẹ̀kẹ́
keta naam ta biro lo sun me ni kini wa tawakkul e ja fara ti olo je mo olo ni o se ta ni o se je mo allah ta lo le se allah ta le tin se bo allah ibi ta wo ku si mo ro na fi bo le ri badada ta bo lo ku se anu olo sun ma min hablil warid ju so run wa lo ta ba le duro ti agbadun sama ma em ai mo ronu to gaju ro ba damu so ba ti ronu to gaju wo ti yelo o nisin mi yama ile ke to ni o o da mo wa bi shukri baba wi e ja dupe bi ta ba ra wa mo kan ja je so dun le ya te o fe re te Ah mi so mo lu mo le ti won lenu ti won fi je Allah illa Allah ti won pe je oluko lo wo to je ri ti e je dupe elomi bayi elomi owo ni fi nto owo ni fi nto owo ni fi mi owo ni fi mi ase mo ti mi ti ya ro ho ho ri ko je oxygen mi olomo ja sa papo re amen ko wa le ti ka bo yan mo lo hospital wakati mary oriye to so wakati mary for oriye to so be to ba ja le won ta family asin oxygen ti won la pa sa won la fe mi bayi ka bo la sa wa te gun ni a ko se ara wa ipari e wa be khoshia allah e ja wa payo lo e ja payo o ba ti o sara ti o le fi ara o ba ti o sara ti o le fi wa ni kanu kun papa atese yi en ti won geje ko to dana no no en ti won ti keke ko to dana no no en ti o ni ri na ko to dana no no en ti o le so aye no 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 kila ne be ro lo fun